Ẹ káàbọ̀ padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ LearnCity. Ní ìkẹ́kọ̀ọ́ tí ó kọjá, a wo orísun lítírésọ̀, níbo ni lítírésọ̀ ti ṣẹ̀ wá. A wo ohun tí lítírésọ̀ jẹ́ gẹ́gẹ́ bí ohun tí a fi ọgbọ́n àtinúdá gbé kalẹ̀ tó ń kọ́ nípa àṣà, ìṣe àti ìhùwàsí ènìyàn. Ẹ jẹ́ kí a lọ sí ẹ̀kọ́ tí ó kọjá. Ẹ lè wò ó fún ìmọ̀ kíkún sí lórí ohun tí lítírésọ̀ jẹ́ àti orísun lítírésọ̀. Ní ìkẹ́kọ̀ọ́ tí òní, a ó máa wo ìwúlò inú lítírésọ̀. Kí ni ìwúlò àwọn lítírésọ̀? Lítírésọ̀ ó máa ń kọ́ni ní ẹ̀kọ́. Tí a bá wo ìwé òkèlè àkọ́bù, wọ́n ní òkèlè àkọ́bù kì í ṣe kíni, wọ́n ní kì í ráhùn ọbẹ̀. Tí a bá wo ìwé Débọ̀ Awẹ́, ó jẹ́ èyí tí máa ń kọ́ni lẹ́kọ̀ọ́ nípa ìṣẹ̀lẹ̀ inú àwùjọ. Tí a bá wo ìwé tí ọ̀jọ̀gbọ́n Olúfẹ́mi Adéyẹmọ kọ, tí í ṣe àpótí alákàrà, ó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ inú àwùjọ, ohun tí ó ṣẹlẹ̀, ó kọ́ni lẹ́kọ̀ọ́, ó sì dáni lẹ́kọ̀ọ́ láti wo bí àwọn ènìyàn ṣe bẹ̀rẹ̀, ibi tí wọ́n bá dé àti ibi tí wọ́n bá ní lọ. Tí a bá sì ní ká wo ìwúlò lítírésọ̀ mìíràn, ó máa ń fi ìṣẹ̀lẹ̀ inú àwùjọ hàn. Tí a bá wo Mọ́remí Àjàsá, ó jẹ́ kí ó yé wa ohun tí ó ṣẹlẹ̀ nínú àwùjọ. Èyí tó túmọ̀ sí pé lítírésọ̀ gan ó tún máa ń sọ nípa ìtàn fúnni. Ìtàn Mọ́remí yìí ó jẹ́ ìtàn kan gbòógì ní ilẹ̀ Yorùbá tí a ò lè gbàgbé. Mọ́remí jẹ́ ẹni má lè gbàgbé ní ilẹ̀ Ilé Ifẹ̀. Èrè rẹ̀ sì wà síbẹ̀ dòní. Kí ni ó ṣẹlẹ̀ sí? Lítírésọ̀ ni ó jẹ́ kí a mọ̀. Lítírésọ̀ tún máa ń tọ́ni sọ́nà pé ibi ni ó gbà, tán ni ó gbà. A ní àwọn ewì bíi Òrérí Ayé tí Olúfẹ́mi Adéyẹmọ kọ. Ó sọ̀rọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé. Ó ní àwọn ọmọ wọ́n ti di eléégún kalẹ̀, wọ́n wọ aṣọ ẹlẹ́wẹ́. Kí ló dé tó? Ó ní pé wọ́n ya aṣọ wọn bó ṣe wù wọ́n. Bàbá ò gbọ́ ti ìyá, ìyá ò gbọ́ tọmọ, ọmọ ò gbọ́ ti bàbá. Oníkálukú ṣe bó ṣe wù wọ́n. Ó fi ìṣẹ̀lẹ̀ ní àwùjọ hàn, ó sì ń tọ́ wa sọ́nà wípé tí a bá fẹ́ kí ohun gbogbo kí ó yí padà, a nílò láti yí padà. Ó ń fi ìṣẹ̀lẹ̀ ní àwùjọ hàn, ó ń tọ́ni sọ́nà, ó sì ń dáni lárayá. Ìdí tó yẹ pé ní ọ̀nà ìdára ẹni yá yìí, tí àwọn ènìyàn kan bá jókòó tí wọ́n wọ́n pé kí ni mo fẹ́ ṣe, ó dẹ̀ wá rẹ̀ mí o. Wọ́n lè tan amóhùnmáwòrán kí wọ́n máa wò, tàbí ká gbé ìwé kí wọ́n máa kà, tàbí kí wọ́n jáde sí ilé amóhùnmáwòrán tí à ń pè ní sínímà. Ìwúlò lítírésọ̀, ó máa ń dáni lárayá. Ó tún máa ń gbé àṣà lárugẹ. Gẹ́gẹ́ bí mo ti sọ pé a kò lè ya lítírésọ̀ pẹ̀lú àṣà. Lítírésọ̀ ó máa ń gbé àṣà lárugẹ, ó máa ń fi àṣà hàn, ó máa ń fi orísun àṣà hàn. Níbo ni àṣà ti bẹ̀rẹ̀? Báwo ni a ṣe ń ṣe ní ayé Olúgbọ́n? Báwo ni a ṣe ń ṣe ní ayé Àrẹ̀sà? Báwo ni a ṣe ń ṣe ní ayé Ọ̀wáràngún Àga? Báwo la ṣe ń ṣe lọ́wọ́? Lítírésọ̀
ó tún máa jẹ́ kí a mọ̀ nípa àṣà ẹlòmíràn. Bó tilẹ̀ jẹ́ pé a lè má dé ìlú Europe rí, a lè má dé ìlú òkun rí, ṣùgbọ́n a mọ̀ nípa àṣà wọn, a mọ̀ nípa ìṣe wọn, a mọ̀ nípa bí wọ́n ṣe ń ṣe, nípa wíwo ìran wọn, nípa kíka ìwé wọn, nípa títẹ́tí sí orin tí wọ́n máa ń kọ. Ẹ má yẹ kí a gbà pé orin náà ó wà ní ara ohun tí a ń pè ní lítírésọ̀, tí a sì lè pín sí abẹ́ lítírésọ̀ àlòhùn. Lítírésọ̀ ó máa ń gbé àṣà wa pamọ́, ó sì máa ń tún àṣà wa ṣe. Ẹ má gbàgbé pé mo sọ pé lítírésọ̀ ó wà fún ìtọ́sọ́nà, àtúnṣe, ìbáwí àti gbígbòòrò. Wọ̀nyí ni ìwúlò àwọn lítírésọ̀ tí a lè mẹ́nubà, bí ó tilẹ̀ jẹ́ pé ìwúlò lítírésọ̀ ó pọ̀ bí iyanrìn etí òkun. Ìwọ náà kí ni o lè sọ gẹ́gẹ́ bí ìwúlò lítírésọ̀? Kí ni ìwúlò lítírésọ̀ fún ọ? Mọ̀ pé o ti ń ka àwọn ìwé lítírésọ̀ kan, bóyá ní èdè èbó ni tàbí èdè àbínibí. Kí ni ìwúlò wọn? Kí ni ẹ̀kọ́ tí o ti rí kọ́ ńbẹ̀? Àwọn tí o mú jáde àti àwọn tí ó ń fà jáde nígbà tí o bá ń ka lítírésọ̀, ó ní àwọn ìwúlò rẹ̀. Ní báyìí a ó máa lọ sí oríṣiríṣi lítírésọ̀ tí a ní. Oríṣiríṣi lítírésọ̀ méjì ni a ní. A ní lítírésọ̀ àlòhùn, a ní lítírésọ̀ àpilẹ̀kọ. Kí ni à ń pè ní lítírésọ̀ àlòhùn? Kí ni à ń pè ní lítírésọ̀ àpilẹ̀kọ? Ní ṣókí, ẹ jẹ́ kí n sáré mẹ́nuba méjèèjì yìí. Lítírésọ̀ àlòhùn gẹ́gẹ́ bí ìpèrí rẹ̀, ohùn ni a máa fi ń pè jáde. Ó sì ní ìpìlẹ̀ gbogbo lítírésọ̀ àgbáláyé. Nígbà tí lítírésọ̀ àpilẹ̀kọ jẹ́ akẹ́yìndégbẹ̀gbọ́n lọ́wọ́ lítírésọ̀ àlòhùn. Báwo ni lítírésọ̀ àlòhùn ṣe jẹ́ ìpìlẹ̀ fún lítírésọ̀ àpilẹ̀kọ? Báwo ni lítírésọ̀ àpilẹ̀kọ ṣe jẹ́ akẹ́yìndégbẹ̀gbọ́n lọ́wọ́ lítírésọ̀ àlòhùn? Ìwọ̀nyí àti àwọn mìíràn ni a ó máa mẹ́nubà nínú ẹ̀kọ́ mìíràn tí a ó ṣe. Kí ni lítírésọ̀ àlòhùn? Báwo ni a ṣe ń fi ohùn pè? Kí ni àṣà tí a rí nínú lítírésọ̀ àlòhùn? Nínú lítírésọ̀ àlòhùn la ti rí ewì, ìjálá, ẹkún ìyàwó. A ní odò kan tí ń bẹ láàrin ìláràárà iwájú ò gbọ́dọ̀ débẹ̀, ìrẹ̀yìn ò gbọ́dọ̀ débẹ̀. Èmi kíní kan mo débẹ̀, mo bù wẹ́jú ojú mi dójóge dí mi díbadí ìlẹ̀kẹ̀. Ẹ wò ó, a ó pàdé nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Inú ẹ̀kọ́ tó ń bọ̀ yìí ni a ó ti máa ké ewì, la ó ti máa sùn jálá àti irúfẹ́ àwọn mìíràn gẹ́gẹ́ bí oríṣiríṣi lítírésọ̀ tí a ní. Ẹ jẹ́ kí n sọ wípé ó dìgbà kan náà, a ó tún máa pàdé. Ẹ ṣé púpọ̀.